ṣojú apẹ́ láyé. Ilé òdodo ẹyẹ Moridiya-Abike. Ọjọ́ lálẹ́ nìjẹ́ àyájọ́ Tábólú ọmọ ní second of July nìjẹ́ ọjọ́ ìbí ọmọ ológo. Àlọ́jọ́ bí Moridiya-Abike ìfẹ́ Olúwa balẹ̀ nìjẹ́ pítíkẹ́ ìjọ mi lójú ilé ọlọ́jọ́ ayẹyẹ. Òdìyẹ ọjà rẹ̀ olóríire ọmọ Ọlámídé máa dá gọ́jọ́gọ́jọ́ o. Happy birthday to you, happy birthday to you. Àrídùnnú ọmọ Moridiya-Abike ó ṣojú apẹ́ láyé. Tiwọ́ládé ló pẹ̀lú lónìí o. Olùbàdàn Ọlámídé ìfẹ́ Olúwa-Abike Moridiya-Abike ní lọ́dún sí òkìmọ̀ kí ọ dáadáa ni. Ó lárin dúró ohun kankan ṣáàní wọ́n jẹ́ kọjọ́ bí rẹ̀ gangan lè jẹ́ ó ní happy birthday to you. Àrídùnnú mi. Ikare Akoko nílé ilé fádà rẹ̀ wà lọ kí wọ́n dáadáa. Ẹ̀yin lọ́mọ onílẹ̀ òbí ẹlẹ́ni àtẹ̀kọ́ mẹ́lẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Olóbì kan wọ́wọ́ ti wọ́wọ́ ti rí wọ́n ní. Obì tó fẹ́ tẹnu àwọn sápò ẹni. Èyí tí ó jẹ́ tẹ̀lé bẹ́ẹ̀ làwọn sínú igbó. Ọmọ ẹranko burúkú aróhùn mú jẹ́ òun. Ọmọ ògbójúlógún sàjẹ́ kó ṣe bẹ́yìn lọ́wọ́ rẹ̀ sí késì aláyé rẹ̀. Moridiya àwọn bírètì mo bẹ̀rẹ̀ rẹ̀ wò ní mo sáré rẹ̀ wò ní fọwọ́ gbé ọ̀sùn dandan ni. Àkàlà ìpọ́dún jẹ́ ó dájú kó túbọ̀ ṣọ̀pọ̀ ọdún láyé Moridiya-Abike ìgbà ọdún kan máa dé. Happy birthday to you. Àrídùnnú ọmọ Moridiya.